gbọ́ àǹfààní yìí látẹnu Sheikh Ismail ọmọ Barahama agbára dua. Mo ju àṣírí yìí lẹ̀ fún wọ́tọ́ já sí wípé wọ́n ń dínà oore rẹ tí wọn ò já àánú wọlé fún ẹ. Tó ń rogun promise and fail nínú ayé rẹ tó lóore rẹ bá ti rí ọ tí wọn ò láǹfààní àti sí ọ lóore. Lọ bá mi wá àgbọn méje. Tó bá wá àgbọn méje yìí wá pa lágbọn tó lómi nínú dáadáa méje. Àgbọn yẹn wá ju omi rẹ̀ sójú kan náà. Tó bá ti wá ju omi rẹ̀ sójú kan náà, wá gbé omi yẹn sẹ́nu báyìí. Wá ṣàdúà sí gbogbo tí ń ṣẹlẹ̀ nínú àlámọ̀rí ayé rẹ tó fẹ́ k'Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Wá ṣàdúà yẹn sómi àgbọn yẹn. Tó bá ti wá ṣàdúà yẹn sí tán, wá bu omi sínú bọ́kẹ̀tì kan lómi tó mọ̀ pé o lè fi wẹ̀ lẹ́ẹ̀kan náà. Omi àgbọn tó ṣàdúà sí yẹn wá dà sínú bọ́kẹ̀tì yẹn. Nínú omi bọ́kẹ̀tì tó mọ̀ pé o lè fi sanra yẹn. Lọ́lẹ̀ wá tùràrí bíntù. Tùràrí bíntù yìí wá bu díẹ̀ ń bẹ sómi yẹn. Wá rò pọ̀. Tó bá wá rò pọ̀ tán, omi yìí àtomi àgbọn tó pò pọ̀ àti tùràrí bíntù yìí wá lọ gbé sórí páànù kan tó mọ̀ pé omi yìí ó ti máa rí sánmà. Nínú oòrùn ni wàá gbé sí tí ó máa rí sánmà báyìí tó rùn ó máa tàn sí. Ó wá ju omi yẹn lo wákàtí 3 nínú oòrùn yẹn. Ó jò lo 3 hours nínú oòrùn yẹn. Tó bá lo 3 hours yẹn tán, wàá wá lọ lè gbé wàá wo táìmù fún un. Ó wá lọ gbé omi yẹn ó gbé lọ sí petroleum. Ó wá lọ fi omi yẹn sanra látòkè délẹ̀. Tó bá wá ń fomi yẹn sanra lọ́wọ́, ó tún máa dàníyàn pé Ọlọ́run àní tí ń ṣẹlẹ̀ sínú ayé mi yìí tí òjò rẹ̀ wọlé fún mi, gbogbo ogun ìdíwọ́ tó wà nínú ayé mi, gbogbo ogun ìkórìíra tó wà nínú ayé mi táyé ò fi ṣe mí lórí, Ọlọ́run mú kó. Ó máa dàníyàn yẹn tó bá ń fomi yẹn sanra, ó ní fi ọṣẹ kankan sí o. Tó bá sanra yẹn tán, àgbọn tó wá kù yẹn ò gbọdọ̀ jẹ ń bẹ̀ o. Àgbọn yẹn wàá gé sí wẹ́wẹ́wẹ́. Tó bá yẹ kó bá láwọn ọmọ kéèké ládùúgbò, wàá lọ fi ṣe sàrà fáwọn ọmọ kéèké. Tí ò bá wá sáwọn ọmọ kéèké ládùúgbò rẹ, àgbọn yẹn lọlẹ̀ ha fáwọn àlùmọ́ngìrì. Lọlẹ̀ ha àgbọn yẹn fún àwọn àlùmọ́ngìrì. Bọ́ ọ bá lè gbìyànjú pẹ̀lú bí mo ti wí fún ẹ yìí tó lọlẹ̀ ṣe, wàláì ogun ran ìkórìíra yóò kó nù ayé rẹ. Ogun ká ṣe yóò kó nù ayé rẹ. Mo fi eléyìí mo fi ta gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi lórí. Assalamu alaikum.